Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Ifá yìí bó ṣe jẹ́ ẹ̀sìn àbáláyé bákan náà ni Ògúnládé Ògún ó ṣe jẹ́ ẹ̀sìn àbáláyé èèyàn lè máa bọ Ògún fúnra ara rẹ̀ Ògún bíbọ kéèyàn tó lè máa bọ Ògún gbọ́dọ̀ wà ní ẹ̀gbẹ́ ilé Ògún ẹ̀gbẹ́ ilé la máa ń dó Ògúnládé sí àdá gbọ́dọ̀ wà níbẹ̀ ìbọn gbọ́dọ̀ wà níbẹ̀ oríṣiríṣi irin gbọ́dọ̀ wà níbẹ̀ a máa ń fi ajá bọ Ògún ẹmu obì àwọn nǹkan tí a máa fi ń bọ Ògún ni mò ń sọ wọ̀nyí ẹ̀wà yíyan àgbàdo yíyan màrìwò ọ̀pẹ̀ a máa fi ń bọ Ògún pẹ̀lú obì àbàtà bákan náà a lè lo alábàáhùn láti fi bọ Ògúnládé pẹ̀lú ẹmu pẹ̀lú obì pẹ̀lú ataare pẹ̀lú epo pẹ̀lú iyọ̀ àwọn nǹkan tí a máa fi ń bọ Ògún ni bákan náà a tún lè lo àkùkọ díẹ̀ láti fi bọ Ògúnládé gbogbo àwọn nǹkan abẹ̀mí tí mo ní a lè lò wọ̀nyí láti fi bọ Ògúnládé yìí gbogbo ẹ̀ tá a bá ti fẹ́ fi bọ Ògúnládé gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ ní obì àbàtà nínú obì tí mò ń sọ yìí jẹ́ obì àbàtà ó gbọ́dọ̀ wà lára nǹkan tá a gbọ́dọ̀ fi bọ Ògúnládé pẹ̀lú ẹmu tá a gbọ́dọ̀ nípọ̀ mọ́ àwọn nǹkan abẹ̀mí tí mo sọ wọ̀nyí ìgbín pàápàá a lè fi bọ Ògún ìgbín a lè fi bọ Ògún àmọ́ gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ ní obì àbàtà nínú pẹ̀lú ẹmu pẹ̀lú ataare ó gbọ́dọ̀ ní àwọn nǹkan wọ̀nyí sínú ẹ̀dín ẹ̀wà ẹ̀dín àgbàdo pẹ̀lú màrìwò àwọn nǹkan tí a máa fi ń bọ Ògún nìwọ̀nyí pẹ̀lú ẹ̀sùnsú ìyẹn ní ti Ògún bíbọ ẹni tó bá ti ń bọ Ògún ó ti wà ní ẹ̀sìn àbáláyé ara ẹ̀sìn Ifá náà ni